fíìmù kọ́lọ́ olóòtú kan wọ́n ń pariwo rẹ̀ yọ jáde ìjọba ẹ̀ẹ́dógún òní bọ́ bá ti jáde ẹjẹ́ àwọn ṣó fíìmù ẹjẹ́ àwọn ṣó sample fún kọ́lá olóòtú kó lè mọ̀ pé ẹnu ẹ̀ ti ń ṣe belebele o ti ń káwọn èèyàn lọ police station táwọn lọ ọbẹ̀ ń léwu ẹ̀ẹ́rì fíìmù wò. ẹ gbọ́ lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ wa yìí ọ̀rọ̀ ọ̀sẹ̀ fíìmù tẹ́ ń ṣe máfíà wà ń bẹ̀ tí wọ́n gang up against èèyàn wọ́n ní bí mákẹ́tà bá fẹ́ yọ̀yàn tí wọ́n bá fẹ́ járáǹkì èèyàn wọ́n lè já sápá mákẹ́tà ká. sẹ́rí kò sí bíi tí èèyàn burúkú ò sí sẹ́. kò sí bíi èèyàn burúkú ò sí. mo sọ kódà inú ṣọ́ọ̀ṣì inú mọ́ṣáláṣí nínú ẹ̀sìn àbáláyé èèyàn burúkú bẹ̀ kò ní kọ́ sórí èèyàn tó dẹ̀dá bẹ̀ náà kò ní kọ́ sáyà kò sí bó ṣe wulẹ̀ ká ṣètò ibi téèyàn bá ti ń rí èèyàn gidi èèyàn máa rí èèyàn tó kú díẹ̀ káàtó náà ni bọ́lọ̀ ń ṣe dáyé náà nìyẹn. kábíyèsí ọlọ́run. so wípé àwọn kan wá gang up àbí whatever èmi nígbàgbọ́ pé tí ọlọ́run bá bá wọn lọ́wọ́ sí. àkọọ́lẹ̀ ti wà ní. ẹni tọ́lọ́run pa ó máa ń. wọ́n ṣe fún mi rí o ṣé ẹ̀rí tọ́jẹ́ mi ò sọ báyìí wọ́n ṣe fèmí rí o. lọ́dún kan àwọn oní fídíò club gbogbo àwọn èèyàn wọ́n sáré pé àwọn àgbààgbà gbogbo àwọn àgbààgbà àwọn oní tíátà ìyá bá kàn ń fẹnu sọ lábẹ́ iléèwé eléyìí nǹkan lè má gborí rédíò lọ bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè ni mo bá di pé mo bá ń rédì káàkiri mo bá mọ́lọ́pàá lẹ́yìn mo bá ń rédì káàkiri ní à ń ṣe báyìí sí mi ní à ń kan sára sí mi tí n bá rún tíátà ilé ìyókù ọ̀kàrẹ̀ ìwọ náà ló tó bẹ́ẹ̀ àṣé mi ní ń jìyà rẹ̀ mọ̀sítọ́ ìwà sponsor fíìmù mi kan lọ́dún yẹn fíìmù tẹ́yìn kọ́kọ́ sí wọ́n pe fíìmù yẹn ní ọmọ olókun ẹ̀sìn àrẹ̀mọ olókun ẹ̀sìn. mo wo fíìmù náà ní kódà mi mọ̀ kọ́yìn lẹ nígbà náà. èmi mo ní tí mo lo ògògó. bẹ́ẹ̀ni. ìtaàrí ṣé gbogbo àwọn fídíò club nàìjíríà wọ́n ti parapọ̀ káàkiri àgbáyé wọ́n bá sọ́mọ̀ wọn lọ èkó wọ́n bá lọ sí mítì fíìmù kọ́lọ́ olóòtú kan wọ́n ń pariwo rẹ̀ yọ jáde ìjọba ẹ̀ẹ́dógún òní bọ́ bá ti jáde ẹjẹ́ àwọn ṣó fíìmù ẹjẹ́ àwọn ṣó sample fún kọ́lá olóòtú kó lè mọ̀ pé ẹnu ẹ̀ ti ń ṣe belebele o ti ń káwọn èèyàn lọ police station táwọn lọ ọbẹ̀ ń léwu ẹ̀ẹ́rì fíìmù wò èmi ọmọ lábá gbé fíìmù jáde ó ti jáde ó nígbà tí ó dijọ́ kẹta síjọ́ kẹrin tó ta fíìmù kan pè mí lọ ni pé Alhaji olóòtú ẹ lọ tẹ páálí mi o àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run eléyìí ti tán lẹ́ o instead bíi 20,000 25,000 láti release ẹ o mo bá tún lọ tẹ páálí 50,000 fíìmù tá a ṣe tẹ́ ń pẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jọ́ kejì síjọ́ kẹta àṣé ìyà tí ó jẹra rẹ̀ ní láìsè mi nígbà tí ó tó bí ọ̀sẹ̀ kan ni mákẹ́tà bá tó pè mí padà bó o ní páálí tí mo kó wá níbo lẹ ti tàdé wọn ni páálí alákọ̀ọ́kọ́ gan ò tí ì tán páálí alákọ̀ọ́kọ́ bò wá wọ́n mọ̀ ní dá fíìmù yẹn padà wọ́n mọ̀ ní fíìmù yẹn ò dùn fíìmù wo ni ò dùn ó dìjà láàrin èmi àti mustoi ìyẹn mákẹ́tà tó ta fíìmù náà ó fi Ọlọ́run búra ẹni ẹlẹ́ni ló bá ní níbo mo wà mo ní mo wà ń bàdàn ókè àwọn máa wá sàkáǹtì fún mi ní ìsìn inú mi ti dùn pé wọ́n ń kówó bọ̀ nígbà wọn ó dé ní mọ̀pọ̀ lèmi ti ń ṣe MC mo bá ní wọ́n wá bá mi mọ̀pọ̀ ńjọ́ náà wọ́n bá wá bá mi mọ̀pọ̀ wọ́n bá ń já òbítíbitì pálílẹ̀ pí. kí ẹ máa jẹ́rìí pé àwọn pé wọ́n dá kinní yẹn padà. àsọ̀bìnrin yóò parọ́ lóòótọ́ mo dáràn gbogbo páálí tí mo kó fún un náà ni. mo tún wá rí àwọn ará páálí ti tẹ́lẹ̀ tí a yọ fíìmù nú ẹ̀ mo á béèrè lọ́wọ́ mákẹ́ ara ìyàwó Ajímọ̀tútù lókun pa pé kí ló ṣẹlẹ̀ sí fíìmù Àrẹ̀mọ olókun ẹ̀sìn tí wọ́n ní wọ́n máa ń dá padà mọ́ ní mo ní kí ló dé wọ́n láwọn fídíò club ni wọ́n ní kò dùn wọ́n láwọn èèyàn ń dá padà pé ò dùn. mo bá tan fídíò club kan ọ̀rẹ́ mi sì ní gbọ́ kí ló ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ fíìmù Àrẹ̀mọ olókun ẹ̀sìn rẹ̀ ṣé fíìmù Kọ́lá Olóòtú àásò fíìmù fún kò tí ì dá kan mọ́ ni bó bá ṣe fíìmù mẹ́wàá ńlẹ̀ yìí kò tó tà mọ́ yọ mọ̀ pé àwa fídíò club àwa là ń ta fíìmù eré mo pè é ó ní gbogbo fíìmù yẹn ó ní ti ṣe mítìn lẹ́kọ̀ọ́ pé tí a bá ti rà kí wọ́n dá padà shortage ní fíìmù yẹn bá dé o shortage ní fíìmù yẹn bá dé o ẹni mo fi sọ pé máfíà wà tí wọ́n máa gang up against èèyàn wọ́n ní tí mákẹ́tà tí a bá ṣe mítìn lórí èèyàn pé ní báyìí àfẹ́ lára pálí mọ́ wọn láyé ń tọ̀ ń bàjẹ́ sí lóòótọ́ ni àbírọ́. ṣe mo ti sọ lẹ́ẹ̀kan mo ní aṣọ gbà là ń dá fúngbà. ìyẹn láyé ìgbà wọn ń ta fíìmù ní pálí. bẹ́ẹ̀ ni nígbà yẹn ṣe mo pé àwa kàn ṣe bẹ́ẹ̀ ni àwọn náà ń gbé kaná. àwọn náà ń gbé kaná táwọn bá dẹ̀ fẹ́ kọ́ bẹ́ẹ̀ wá jóná. a play sọ́dọ̀ wọn díẹ̀. nígbà tó yá nísìn ó ti balance. wọn lè ṣèkà fún wa àwa náà lè ṣèkà fún wọn. ọ̀rẹ́ lọ́lọ́run bá mọ̀ ọ́n ṣe. bẹ́ẹ̀ ni sà. ọ̀rẹ́ lọ́lọ́run bá mọ̀ ọ́n ṣe. wọ́n láwọn náà wọ́n ti ń pàpà tún sponsor àwọn fíìmù tá à ń lọ sí họ́ọ̀lù tí sinimá tó di sinimá ńlá nǹkan kan ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní tún gbówó kalẹ̀ fún yín. irọ́ o. ọ̀tọ̀ tún làwọn irọ́
àwọn marketers wa ti tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ sì wà ń bẹ́ẹ̀ dì sí ẹlòmíì ti fi sẹ́yìn ẹlẹ̀. kí ló dé. nígbà tí òbírí ti yí pépà tọ́làjú ti dé kò rí kò rí ọjọ́ iwájú yẹn mọ́ tàbí kó jẹ́ pé kinní yẹn ò yé mọ́ àmọ́ àwọn kan sì nígbàgbọ́ nínú ẹ̀ wọ́n jókòó tì àwọn kọ́ ni wọ́n ń kó owó sinimá lẹ̀ o sinimá tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nínú hall bẹ́ẹ̀ ni àwọn kan náà ń kó owó ti sinimá lẹ̀. wọ́n tẹ̀lé náà múra pé fẹ́ ya sinimá olókìkí ńlá kan pé ẹ sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́wọ́ pé ìlú ó mì jìgìjìgìjìgì. táwọn èèyàn wa bá bí tán bá dìde fún wa àwọn yà á yà. wọ́n ní ìtàn yẹn wọ́n ní ó milẹ̀ ìtàtẹ́ fẹ́ yà yẹn wọ́n ló kọjá bẹ́ẹ̀. bàbá kọ́lọ́n sáfà àlùbáríkà ṣiṣẹ́ gbogbo wa. àmín. sẹ́rí níbi tá a ti sọ̀rọ̀ lédè lẹ́ẹ̀kan lórí gang up ẹ má bínú mo ní láti kílẹ̀ ibẹ̀ yẹn díẹ̀. sẹ́rí nǹkan kan lè dá ní láyé tẹ́ẹ̀dá bá ti lè ní ìtẹ́lọ́rùn tó dẹ̀ ní àròjinlẹ̀ kò ní rí pẹ́ẹ́nì kankan ṣe kà wọ́n. kábíyèsí ọlọ́run. bẹ́ẹ̀ ni ọlọ́run tó dá àwọn tó ń ṣèkà yẹn ó ń wò wọ́n níran ni. ọlọ́run tó dá ìwọ tó ń ṣèkà fún kò ì tí ì ṣetán àti gbà ẹ́ ni. ọba aláwò pa tí ó lè wo èèyàn pa. kò ì tí ì ṣetán àti gbà ẹ́ nìyẹn tán ni tó bá ṣetán àti gbà tán iná lé lẹ́mọ ẹranko máa padà yá gbẹ̀yìn. nítorí wípé èmi ní ìgbàgbọ́ pé oore tọ́lọ́ ń ṣe fún lágbájá ó yàtọ̀ sí làkàṣègbè. tí ẹni báyìí ó yàtọ̀ sẹ́ni báyìí tó bá lọ fẹ́ cross party Sanyẹ̀rì mo ní ayọ̀ láti sọ fún ẹ pé o lè fẹ́ cross party ẹ̀ tó bá ní ability tí Ọlọ́run fún Sanyẹ̀rì yẹn kọ́. 1001. tó bá ní ability yẹn kọ́. tí wọ́n bá kó lẹ̀ kò lè dàbí Sanyẹ̀rì. bàbá Sanyẹ̀rì lọ́lọ́run fún Sanyẹ̀rì. lọ́dọ̀ tèmi Sanyẹ̀rì tèmi Ọlọ́run ló bùn mi. Ọlọ́run ló bùn mi èmi ò wá rí pé bóyá ẹ̀ṣẹ̀ tèmi lè débi kéèyàn sọ pé kórúkọ yẹn jábọ́. kò ní jábọ́ lógo Ọlọ́run. àmín.